questions. And I'd like to call our special guest also to the front here, so they can just help us with questions and answers. So who is going first? Who should I give the mic? Oh, okay. Praise the Lord. So, àwọn tí a bá ìbéèrè àwọn fẹ́ kí a náwó wá sókè, àwọn tí wọ́n lè náwó wá sókè kí wọ́n kọ sínú ìwé. In English, fún àwọn tí wọ́n kò gbọ́ èdè Yorùbá, if you know that you have a question, it's important for you to raise up your hand if you know you have. But if you are shy and you cannot speak, you can write it down. So mo ní ìbéèrè láti ti náwó, èmi náà dẹ̀ ní ìbéèrè. So I have a question. Amen. Ìbéèrè tèmi. Tí tọkọ-tìyàwó bá wà, tí wọ́n ti fẹ́ra lọ sí pẹ́, tí ọkọ ìyàwó ó wá ń kọ ẹ̀bísítù àwọn ẹ̀ṣẹ̀ tí ìyàwó ṣẹ̀ tó ń kọ sínú ìwé about 30 items, ìgbà mi ó lè tó 40, àwa list ẹ̀, àwa fi sínú envelope, a fi ránṣẹ́ sí fada yín lọ ẹ̀. Amen. Pé àwọn ẹ̀ṣẹ̀ tí ọmọ tí mo fẹ́ lọ́wọ́ yín, àwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí nìyí o, ohun ọdúrọ̀sì sùn, oúnjẹ fún mi late, tó bá ti sùn ó ń kẹ́yìn sí mi sùn, àwọn ẹ̀sùn bẹ́ẹ̀ sáà kí la lè ṣe sí òkú bẹ́ẹ̀ láàrin ọkọ àti ìyàwó. Ẹ bá pàtàkì fún dáàdì. Bíbélì sọ wípé yóò sì ṣe ọkùnrin yóò fi ìyá àti bàbá rẹ̀ sílẹ̀, yóò sì di ara kan pẹ̀lú ìyàwó rẹ̀. Ó ṣe ní láàrin pé ọkọ tó ti di ọkọ tàbí ọkọ tó ti di aya, wọ́n ò tí ì dàgbà, wọ́n ò dẹ̀ mọ àwọn nǹkan tó yẹ kí wọ́n mọ̀, wọ́n tún lè bu àti àyè. Àkọ́kọ́ ni wípé anybody lẹ́yìn ìgbéyàwó tó bá ń gbé ẹ̀sùn lọ́ba bóyá bàbá ìyàwó àti bàbá ọkọ ó ti pín ilé rẹ̀. Because àwọn kọ́kọ́ máa ṣẹlẹ̀ láwọn ìdí kan, ọ̀pọ̀ ń sẹ́nu ọ̀dọ́dà, wọ́n máa dá ọ̀rọ̀ yẹn lẹ̀. Praise the Lord. Ìkejì ni wípé ọ̀nẹ́bàbí ọmọ mi kò dé ní ọlọ́mọ. Lẹ́yìn ìgbà tí ọkọ àti ìyàwó yẹn tó bá parí ìjà wọn, kò kí ń tọ́ láàrin àwọn òbí yẹn. Fún àmọ́ bóyá ọkọ ó fẹ́ jọ ìyàwó ẹ̀sùn bàbá ìyàwó, wọ́n mi ọ̀dẹ̀ ọjà ẹ̀jẹ̀ ṣì máa rùn, bàbá ìyàwó á sì fẹ́ gbèsè ìyàwó one way or the other, tàbí kó fẹ́ wà láàrin. Ṣùgbọ́n tá a bá parí ìjà yẹn, àwọn ìkòlì tó lọ́wọ́ làwọn bíbá. Praise the Lord. There are two sacrifice people téèyàn lè máa fi ọ̀rọ̀ tí ẹni ti máa ṣẹlẹ̀. Àkọ́kọ́ ni àwọn oníṣẹ́ ọlọ́run, ẹ̀kejì ni àwọn trained counselor, even trained and matured men of God. The first thing tó kọ́ wa nínú counseling ni pé àṣírí àwọn ènìyàn ló jẹ́ àṣírí. Nínú tó bá fẹ́ bí story àwọn èèyàn ṣe experience àwọn ọmọ ìlú àwọn èèyàn, there are two ways to go about it. Nínú kò tí ń dorúkọ wọn àbí kò béèrè permission wọn before you use it to the public, because they can sue you, it's their privacy. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ta ló ń gbé ẹjọ́ báyìí mọ́ ní òye yìí. Àkókò ní sọ pé ẹni wọ́n gbé bàbá lápẹ́tà àwọn àtìyàwó ẹ̀ jájà ọkọ̀ tí sọ mi. Ìyẹn náà á tún lọ bẹ́ẹ̀ lọ́kọ̀ ní kí sọ fún ẹni o, ọ̀rẹ́ wa yóò máa ń jà. Kọ́ tó mọ̀ ibi tó máa ti lọ gbọ́ ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ jíjìn. Praise the Lord. Ìkéjì ni wípé mo sọ nínú ìdánilẹ́kọ̀ọ́ pé ìgbéyàwó jẹ́ ministry of offence. Àwọn kọ́kọ́ wà Jésù sọ fún àwọn kan tó fẹ́ tẹ̀lé pé wò ó fẹ́ tẹ̀lé kó tó lè gbéyàwó àwọn ìbéèrè kan wà tó gbọ́dọ̀ dáhùn. Ṣé ẹ̀ṣẹ̀ kan máa wà tí ẹ̀mí máa ṣe tí mo ní ìdájọ́? Torí Pétérù bí lọ́wọ́ Jésù pé mélòó ni ọmọlàkejì mi máa ṣe kí ni tó máa ṣe? Ó ní 70 times 7 times. Èṣù náà ò lè ṣe ẹni 70 times 7 times. So mélòó wá ní ẹni tó fẹ́ kó ṣe sọ́ọ́ nígbà lẹ́fẹ̀ẹ́ pé bíbélì sọ pé lọ́bìọ̀ lébọ̀ tó bá tẹ̀wá tó fẹ́ ní ẹni bíbélì sọ pé lọ́bìọ̀ wọ́n fi ta pàjẹ́ ó ní ìfẹ́ á máa bo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ pẹ̀lú ohun tí ọmọ yẹn nílò òun ni kó bẹ̀ẹ̀ ní ìfẹ́ láyè.
kò sí ẹ̀ṣẹ̀ tí wọ́n wọlé ṣẹ̀ ara ẹ̀kọ́ adáríjì tó bá ṣe ń dáríjì pẹ̀lú àdúrà pẹ̀lú ọ̀rọ̀ ìyọ̀jú with time obìnrin yẹn ó ṣe ṣe kó jẹ ṣùgbọ́n nígbà tó bá ní gbé ọ̀rọ̀ ilé ẹ̀ lọ bá anybody yàtọ̀ sí train lọ́nà gbọ́dọ̀ train council òun fúnra rẹ̀ ló ṣí ohun tó ń tẹ̀lé ní ẹ̀ṣẹ̀ náà yóò dàgbà lórúkọ Jésù. Very much, sir. Sir, as he answered the question, okay. Please, a round of applause. So this question says, why do we have many divorce rates presently? Okay. Kí ló dé tí àwọn ọkọ àti àwọn tó fi ń pínyà? Praise the Lord. Ohun tó máa ń fa ìpínyà òun náà ni àìní ìfẹ́ òtítọ́. Tó dára jù nínú ìdílé ni wípé kí a jẹ́ kí Jésù kó jọba nínú ìdílé wa kó máa darí ayé wa. Tí Jésù bá ti wà nínú ayé ènìyàn tó ń darí ayé ènìyàn tí wọ́n dẹ̀ gbọ́ra wọn yé gẹ́gẹ́ bí àwọn dádì wa ṣe sọ lẹ́ẹ̀kan, ìfẹ́ jẹ́ nǹkan tí èèyàn tó lè fi ara ẹ̀ jì bí ìlú kọ pé ìpinnu tó wà ń bẹ̀ ni pé nígbà tá a bá ti ní ìpinnu ọkàn pé ẹni tí mo fẹ́ mo ti ṣe kí ni mo ti fẹ́ tá a bá dẹ̀ gba Jésù láàyè nínú ìdílé wa kó máa darí ayé wa ìtò ṣẹlẹ̀ nínú ìdílé mi tán fi túká yẹn kò ní ṣẹlẹ̀. Ìgbọ́ra ẹni yé ó ṣe pàtàkì nínú ìgbéyàwó. Then asọ́fún wa pé ìfẹ́ ṣe kí ni ó ń tọ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Tó bá jẹ́ pé ìfẹ́ òtítọ́ la rí sí ọkọ yẹn tàbí ìyàwó yẹn kò sí ni ìfẹ́ yẹn ò ní jẹ́ kí ìtúká kó wà nínú ìgbéyàwó. Praise the Lord. Hallelujah. Ẹ ṣe máa praise the Lord. Àwọn ọmọ mi wọ́n sọ ọ̀kan nínú ohun tí ó máa ń fà á tí ìgbéyàwó àwọn tó ga. There are many reasons why different marriages experience divorce today. Ọ̀kan nínú eré ìdí tí ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó fi túká òun ni irú ìpìlẹ̀ tí ìgbéyàwó yẹn ní. Bíbélì sọ pé tí ìpìlẹ̀ bá bàjẹ́ kí ni olódodo yóò ṣe kí ni? Ẹ wò mí, ìgbéyàwó dàbí ẹyin tí a dín omelette tí bá mú ẹyin kan tó dáa àbí ẹyin jẹ́ ẹ sọ pé mo mú ẹyin mẹ́wàá tó dáa mo wá mú ẹyin kan tó ti rà tó ti ń rùn mo wá ṣe kí ni mo kọ̀ kí ló máa kọ́ mi àdúrà ṣèbí mẹ́wàá lọ́dà bẹ́ẹ̀ ni ìgbéyàwó ṣe ní actually the longevity of every marriage is predictable wọ́n ní tí ọmọdé bá ń gé gbogbo àgbà tó ṣe kí ni táwọn atajẹ́ kánsẹ́là bí wọ́n ṣe ọjọ́ ọ̀dà bá wo àwọn ẹlòmíì tó ń bára wọn èyí tó ń ṣe bí kátàgáàtì wọ́n ti mọ iye ọdún tí ìgbéyàwó yẹn máa lò lójú ká wọ́n nílò láti wọ́n mẹ́rin tó bá ti gbé àwọn kankan ẹni tó fẹ́ ṣe ìgbéyàwó tí ò dàtú bí tí ò pẹ́ kankan ní fún àpẹẹrẹ pé àwọn aláwájú bíbà á rí nǹkan tàbí òmíràn tá àmọ̀ tẹ́lẹ̀ tàbí kan wọ́n pọ̀lọpọ̀ kò kàwé kankan ìlọsẹ́ níbi ẹ̀ kò kábàánù ìgbà káwọ́sẹ́ ni ó bọ̀ wọ́n pé tó lóun ti dàgbà ó ti ní owó bọ̀ ó lè gbéyàwó sí i. So láì ní experience wọn wá délé nǹkan tí òye wọn á bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Mo ń káwọ́sẹ́ ni mo máa kọ́ lọ́wọ́lọ́wọ́ first marriage yẹn crash kí ló fà? Ó ní òun ti wọ́n tọ́wọ́ tó wọ̀ data kò jẹ́ wàá ní sọ́wọ́ àgbẹ̀ ogun ìdílé tó dá ọ̀ nínú ìdílé yẹn pé first marriage kì í dúró lé ọkọ̀. Yìí tó bá fẹ́ sọ́ọ̀tù ó máa kú sí i òun fẹ́ kú òun kú ètò ọlọ́gbà jẹ́ àti ó fẹ́ mú ẹ̀mí òun lọ òun fi yẹra tó kọ́ ọkùnrin ẹ̀ lọ́fẹ́ fẹ́ pa. And there are spiritual problems and challenges in some families. There are patterns that very youth of this day just neglect just because they go to school they are speak good English they don't pray and they don't believe they are going to go. So àwọn ọkùnrin ìpìlẹ̀ kan máa wà nínú àwọn ìdílé wọn tó dẹ́ pé yóò wá fi àdúrà méjì ni wọ́n gbọ́dọ̀ gbàgbọ́ tó gbogbo ẹni kẹ́ni gẹ́gẹ́ bí ọkọ̀ àjàyà tó bá ti gbàdúrà tọ́lọ́ máa fẹ́ ní inú ọ̀fẹ́ that is part one. Wàá lọ́wọ́ àbí ọ̀nà kí ni ìṣòro kí ni problem nínú ìdílé ó ṣe ṣe kẹ́ni wọ́n ti jà ọmọ ẹ̀sẹ̀ ọ̀pẹ́ ẹni kò ní Áfíríkà possible
Yes, every family had one major challenge. Ẹni tó yẹ pé owó ìdílé wọn, bàbá bàbá ìyàwó mẹ́rin ló fẹ́, ìyí grandfather ìyàwó 7, dáàdì tiẹ̀ ìyàwó 9, òun wá jẹ àtúbí. You have what to do. Torí pé ẹ̀jẹ̀ yẹn ṣì wà lára. Yes, you have what to do. So there are spiritual things that are real that you need to make spiritual findings. Marriage is a spiritual thing. And that is one of the reasons why there are challenges here. People just think they can just worship the man without making ever wáyé àwọn bàbá wa wọn ò gbàgbé ọ̀dọ́ tó ṣùgbọ́n tí ọmọ bá lọ tó bá bọ̀ tó bá ní òun èèyàn kan máa ní ìlú wo ló ti wà àbí bẹ́ẹ̀ kọ́ ìlú àrùn wo ló máa ń ṣe wọ́n ìdílé wọn àwọn ọ̀dọ́ ìsìnkú sí lọ́dún kan wà lọ́bí torí kan wà á wà á bẹ́ síbẹ̀ wà á dá àwọn máa ṣe. So there are various reasons like that. Some reasons are because of lack of ignorance. I mean because of ignorance. Many young people they don't know anything. Àìní sùúrù àìní lack ló bá sí owó tí àbádélé ń kọ̀ wá wọ́n pé no finance no romance. So there are various reasons like that. Love your person Jesus name. I would like to ask this question, sir. How do we effectively manage temperament? I have mine, my wife has hers. How do we effectively manage both together? Thank you. Okay. Wọ́n bèrè pé gbogbo ènìyàn ẹ̀dá mẹ́rin ló wà láyé. A ní àwọn apàṣẹwàá. Àwọn apàṣẹwàá máa ń tètè bínú. Wọ́n máa ń láyà. Kọ́lọ́ ní ìbọn bẹ̀rẹ̀ àti jẹ́ ìwọ ẹni tó yìnbọn jẹ́ àwọn kọ́lọ́ ìbọn tó mú dání. Àwọn apàṣẹwàá ni wọ́n máa ń láyà. Àwọn ọmọ wà bẹ́ẹ̀. Jẹ aláwọ̀lọ́ fi tó ìmẹ́lá police. Àwọn pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ bíbá ní àwọn tó bá tàbí sí. Ẹ má jẹ́ kó shift gbogbo bẹ́ẹ̀ o. Tó bá fi shift gbogbo lélẹ̀ ó lè dàrú. Oúnjẹ mi 8 o'clock ni. Tó bá ti wà á kò ju oúnjẹ yẹn lọ. That's good they have. Ìmẹ́lá police. Àwọn kan dẹ̀ wà. Àwọn oníwà jẹ́ àwọn phlegmatic. Wọ́n máa ń ṣe díẹ̀ ẹ̀ mọ̀. Ọ̀pọ̀ àwọn obìnrin wa níyẹn àwọn obìnrin náà wà ní àwọn obìnrin bẹ́ẹ̀ tẹ́lá fẹ́ jáde ní 7 ẹ̀sọ́ pé mọ́mí 5:30 là ń jáde tó gbẹ̀ṣì máa jáde ní 30 wọ́n máa wà tọ́títà ìdè máa kọjá jáde wọ́n ṣe wà nílẹ̀ gbé lọ́lọ́ àwọn ọkùnrin kan náà lẹ́wà aláwàdà kò sí ìkọ́tọ́ take seriously and they are very unkept. So the first thing is this kò tó fẹ́ ìlọ àwọn nínú àwọn ọkọ̀ tó yẹ kí àwọn kọ́tọ̀ lé lórí ilé kí ni ẹ̀dá ẹni tí mo fẹ́ fẹ́ yìí because ẹ̀dá èèyàn máa affect everything tó ń ṣe ó lè mọ temperament èèyàn tó bá rí èèyàn tó wà mọ́tò lọ wà á mọ́ temperament òní àwọn kan wà nínú wọn náà wà temperament yìí nǹkan tó wáyé wọ́n ti wọ́n máa lọ́dọ̀ bàbá sábà jù lọ bẹ́ẹ̀ kó lọ náà wà á ti ta ní wọ́ọ̀mù ni temperament àfẹ́ mi náà ti sọ̀rọ̀ mo ti ń jẹun ẹ̀rọ tó àwọn dáàdì ta ló lé ní ẹ̀fí pé ẹ̀dá èèyàn tó tó àwọn ẹ̀dá èèyàn wà á mọ̀ pé ó burú tàbí wọ́n ṣèkà tó bá wọ́n tó bẹ́ẹ̀ ní ṣe rí lélẹ̀ ìṣòro lọ́pọ̀lọpọ̀ máa ń di pé wọ́n fẹ́ tẹ̀jì ẹni yẹn ẹni tí ìyá tó tẹ̀jì tí ò tẹ̀jì ìwọ tó bá fẹ́ tó kóṣùpá tó kọ́ tẹ̀jẹ̀ wà ló wá fẹ́ tẹ̀jì ó ní tẹ̀jì ó gbọ́dọ̀ dáná lẹ́kọ̀ọ́ máa má tẹ̀jì however gbogbo èèyàn tó ní advantage náà ló ní disadvantage wo bí tí advantage ọkọ ẹ̀ tàbí ayé wà ibẹ̀ ni mo ti máa bá wọn lò ibi disadvantage yẹn wà á rí pé ibi tí ọkọ ẹ̀ tàbí ayé tó ti ní àìlera ni wọ́n máa ní okun níbẹ̀ torí ẹ̀rọ náà ṣe mú ẹni méjèèjì papọ̀ ṣùgbọ́n tí yóò bá tó ń dáná ní pé ẹni ìwò ṣe kí ní láti fi ṣe gbà tó bá mọ̀ pé ìyàwó ẹ̀ phlegmatic ìjẹ́pá fẹ́ jáde fáì sọ fún pé tù là ń jáde ó sọ fún yìí ó máa fà bí ìbí ní 4:30 kò wá ní síjà ṣùgbọ́n ó ti mọ̀ mọ́tò ó wá tẹ̀lé ọdún méjì ní tàbí pẹ́ ìjáde ẹ máa pẹ́ ìjáde ṣẹlẹ̀ tó tó bá ti ọ̀dà sáyẹn ní tó ń bá lò kò ní ṣe kí ni kò ní síjà ó ṣe jẹ́ ìlú. So this question is, how do you know someone knows you? How do you know that you need anyone? Okay, one more down question. Is it right to have sex before marriage and still do church wedding? And still do church wedding. Is it right to have sex before marriage and still do church wedding? Show talk, see your man, be battle for. Praise the Lord.
gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run kò ní ẹ̀tọ́ kí ìbáṣepọ̀ ti wà láì tí ṣe pé wọ́n fẹ́ ra wọn sílé kò ní ẹ̀tọ́. wọ́n tún máa ṣe church wedding, praise the Lord. Nígbà táwa ṣe marriage, àwọn marriage counseling committee wọ́n máa pè ní in fact pastor church nígbà tí fẹ́ ṣe ìyàwó church tí kò lọ gbà yìí ó pè mí àti dájì mi ó pè wá lọ sínú church ó sọ wípé kò sí èèyàn kankan pẹ̀lú wa ṣùgbọ́n ta ló wà pẹ̀lú wa Ọlọ́run ó dẹ̀ béèrè a lè dáhùn ìbéèrè tá a bá ní ká wò ó àwọn míì tọ́ba ó sọ fún wa pé tá a bá ti parọ́ àparọ́ síta ni Ọlọ́run ó ti kọ́kọ́ sọ ẹ̀kọ́ tó yẹ pé ẹ̀yin gan ẹ̀rù gan máa bà yín fúnra yín ó dẹ̀ béèrè èmi àti dábì bẹ́ẹ̀ dáhùn ìbéèrè tó béèrè ṣùgbọ́n lóde òní àwọn míì wọn kì í béèrè àwọn ìbéèrè yẹn lọ́wọ́ wọn ṣùgbọ́n gẹ́gẹ́ bí tó téèyàn bá jẹ́ ọmọ Ọlọ́run èèyàn á ti mọ̀ pé kò lẹ́tọ̀ọ́ kí ìbáṣepọ̀ kó wà láàárín ọkùnrin àti obìnrin kó tó di pé wọ́n ṣègbéyàwó. Okay, praise the Lord. Ìbéèrè yẹn jẹ́ ìbéèrè tó ní agbára torí pé ìgbà tí àkókò bá wà ń sìn wọ́n ti bomi rin bí ìbálòpọ̀ ṣe sacred ó ṣe ní láàánú ọ̀pọ̀lọpọ̀ eré amúhùnmáwòrán káàkó làwọn Glo TV kankan wọ́n á máa ṣe nínú fíìmù báyìí ọ̀pọ̀lọpọ̀ onítàn kan wọ́n ṣe bẹ́ẹ̀ ká má ti wà sọ pé online so an average ọ̀dọ́ tó jẹ́ olùgbéyàwó kan tó wò ní ìbálòpọ̀ àjọpọ̀lọpọ̀ láyé òde òní wọ́n tún wá ṣọ́ra wọn wọ́n á jọ máa lọ sí àwọn unguided places. Kí ni ìbálòpọ̀? Nǹkan tí ìbálòpọ̀ jẹ́ kò yí ọ̀pọ̀lọpọ̀. Ìbálòpọ̀ jẹ́ májẹ̀mú ẹ̀jẹ̀. Ìbálòpọ̀ wí that's why wọ́n ní wá kí obìnrin ẹni tó bá kọ́kọ́ já ìbálí ẹ̀ is not an ordinary thing, it's something that will affect for the rest of the life. Ìbálòpọ̀ tí kò bá wáyé nínú ìgbéyàwó is unprotected. Àwọn ẹ̀mí èṣù á dé attack relationship with you. They will attack it and they need to find it too. Tó bẹ́ẹ̀ ló ṣe jẹ́ pé tó bá tábà lọ sínú Hebrew history obìnrin tó jẹ́ pé lálẹ́ ìgbéyàwó tí ọkùnrin máa bá lé ikú ló máa kú. To tell you how sacred it is. Ṣùgbọ́n nísìn wọ́n ti wọ́n tẹ̀ ìdá débi pé àwọn ìyá kan máa ń ní wọ́n mọ lórí àwọn ọmọ oníṣẹ́ ìgbéyàwó. Èmi ti rí àwọn good life story débi pé lẹ́yìn ìgbéyàwó wọn Ọlọ́run tó pàṣẹ fún ọmọ pàṣẹ ọmọ pé for the first 3 days for the first 7 days ẹ má di ìbálòpọ̀. Àwọn kan ṣe àgbọn wọ́n lẹ̀ di ẹ̀. Àwọn ọmọ àwọn kan ṣe kì í ṣe pé ẹ̀ṣẹ̀ ni wọ́n bá ṣe but àwọn mo gbọ́ fún life story kan ìyá ìyàwó tí ẹni ọmọ ẹ̀ obìnrin bá ti ṣègbéyàwó tí ọkọ àti àwọn bá ti pàdé first night ó máa tó tura gbé calabash sábẹ́ bẹ́ẹ̀ nìkan nínú ẹ̀rù á fi gba àtọ̀ lọ́ba ti ní fọ́sẹ̀ tí báyìí wọ́n ní gbọ́ fáwọn ìgbọ́gbọ́. So ìgbà tí àwọn ọmọbìnrin méjì tó ṣègbéyàwó tó jẹ́ ọmọ ọlọ́run ọlọ́run àtọ̀kọ́ wọn for 7 days ẹ̀ má bàa yọ pàdé wọ́n lè bára wọn pàdé. Ìgbà tó lọ́jọ́ kẹta bí ìyá ṣe dé ní ẹgbẹ́ bí ló ń ṣẹlẹ̀ bára yín pàdé àwọn àmà nínú gọ́ọ̀mẹ̀ bẹ́ẹ̀ bàbá yín wọ́n lè máa yà wèrè bó ṣe rẹ̀ sí káàdì bó lè ṣe yà wèrè rẹ̀. Knowledge is spiritual. Àwọn tó tún ti ṣe é nìyẹn wọ́n ti ṣègbéyàwó. I have seen people tó yẹ kó wọ́n ṣe àgbọ̀n ìjẹ́ ẹ̀jẹ̀ ìjẹ́wọ́ tó wọlé because àwọn agbá akọ́lọ́ dúró tó wọ́n pé first night ẹ̀ máa fẹ́ bí ìṣá. Even before I got married that's why ẹ̀yin ọ̀dọ́ ẹ máa bá àwọn àgbàlagbà with year experiences. Ká má tó àbẹ̀bẹ̀ àwọn tó ṣe anybody tá a bá ti bá sùn gbogbo nǹkan tó wà láyé even science have confirmed it when you have sex with somebody their DNA their gene their spiritual problem is transferred into you. Torí ẹni Paul ṣe sọ pé ẹnikẹ́ni tó bá bá aṣẹ́wó ṣe pọ̀ ó ti di ara kan pẹ̀lú ẹ̀. As you see deliverance cases there are people here that can testify that máa ṣe deliverance. Gbogbo àwọn ẹni tí ẹlòmíì ti bá sùn wọ́n máa reflect. Ẹlòmíì eré ti jẹ́ pé nínú ìgbéyàwó ó máa ń ṣe àwọn ìwà kan ọkọ àwọn obìnrin tí nílẹ̀ ní ṣe báyìí ọkọ àwọn tó ti bá lò pọ̀ kó tó ṣe ìgbéyàwó ẹ̀dá wọn sì ṣù wọ̀. Go and meet psychological families about this thing.
So ọlọ́run ní má ṣe ìbálòpọ̀ kó tó ṣe ìgbéyàwó. It's not actually because of God. It's not because God hates you. There are implications beyond your imagination. Like ọmọ mi lẹ́nu mi bí who have made findings about this place. Anybody tó bá ti bá sùn gbogbo tó ń jà gbogbo ìlú ìdílé gbogbo wàhálà yẹ okay tó bá bẹ́ni tó ní HIV sùn kí ló máa ṣẹlẹ̀. So why do you think there is what we call STI, STD, sexually transmitted demons? I have seen people tell me ìgbà tó wá ṣe ìdíbàsì fún wọn gbogbo àwọn tó ti bá sùn fún ọmọ pé òun wá fẹ́ tẹ̀síwájú àwọn ò tẹ̀síwájú á lè jíjẹ ọkọ ayé òun ló lè tẹ̀síwájú. Except ẹ lọ ṣe mẹ́fẹ̀ẹ́ tí ìdìbò àti ń lọ ẹlòmí ti bá jẹ sùn ẹlòmí ti gbọ́ mi lè sùn àwọn iye tí mo ti gbọ́ ẹ̀ máa ń gbé wo ẹ̀gbọ́n ẹ ti ṣe o ẹ gbàgbé bẹ́ẹ̀ máa lọ́mọ láyé. So when person no set before marriage the internet may want tie it down but there are lifetime consequences scientifically no approve it all these things have been confirmed so it's for your own good and gbogbo àwọn tá a lè sọ yẹn má bára yín sẹ má bára yín sùn tó bá tún ṣe ìgbéyàwó tó a tún máa bẹ̀rẹ̀ bára yín sùn èyí tó bá mọ̀ pé ìbálòpọ̀ yìí ṣẹ́ bọ̀ yóò dà fún alójọ Jésù. So first of all, I want to give answers to the various now. But I want to ask you this. At what age can a person be in a relationship? Ní ọmọ ọdún mélòó ló lè gbé ìfúnra depending on the power date ní ọ̀pẹ kí wọ́n fẹ́ kí ẹ̀jẹ̀ wọn nípa ìlú ọ̀dọ̀. Praise the Lord. Praise the Lord. Tí a bá sọ̀rọ̀ nípa age tí ó yẹ kí èèyàn marry, èmi lè kú tí mo mọ̀ ní pé kéèyàn tó lè sọ pé mo fẹ́ fẹ́yàwó àbí mo fẹ́ fẹ́ ọkọ. Àwọn míì máa ní àwọn fẹ́ ṣègbéyàwó at the age of 20. Òye wo ni wọ́n sì ní age of 18 àti obìnrin mi ò tí mọ tí ìgbéyàwó jẹ́ ẹlòmí ò tí mọ bí èèyàn ṣe bó ṣe lè ṣe pẹ̀lú ẹbí ọkọ ẹbí ìyàwó bí a ṣe sọ̀rọ̀ yìí kò ṣe nǹkan tí ọmọ ọdún 18 tó lè lóhùn ti mọ̀ lóòótọ́ a lè máa wò pé kò ṣe ọjọ́ orí ni èèyàn fi fẹ́yàwó especially àwọn ọmọ ìsìn ara wọn ní 20 years wọn náà ti ṣetán ìgbéyàwó láti ṣègbéyàwó ṣùgbọ́n wọn ò tí ì ní ọgbọ́n téèyàn fi darí ìgbéyàwó obìnrin tó wà ní ọkọ tí ò tí ì mọ bí a ṣe ń tọ́jú àwọn òbí ọkọ àti ọkọ gan láti tọ́jú ọkọ àbí bóyá èèyàn ṣe lè tọ́jú ilé àbí tọ́jú ọmọ tó lóun fẹ́ ṣègbéyàwó ibi tí èèyàn lè sọ pé òun ti rẹ́dì láti fẹ́ yàwó ó gbọ́dọ̀ wò ní pé at the age of bíi 18, 20 èèyàn lè ti ní ẹni tó fẹ́ fẹ́ má ti jọ máa bá àti pé. Mẹ́ta náà mọ́mí ẹ̀jẹ̀ àbàdà fún mọ́mí yóò dá bá ní ọjọ́ Jésù. What is the right age that you can be in a relationship, start dating? I want to make an appeal because it will help all the singles and the youth here. I know many of us are active socially. You can go to my YouTube page. There are videos that answers this question. About 2 videos, but I'll still give some answers. Many of us watch all these comedy skits that don't have anything to add. See, you spend 70% of your life in marriage, and you can always retake or do anything, but not marriage. Now, what is the right age? The first question is this: what is the goal of dating or relationship? I tell people, over wà nínú ìbáṣepọ̀ pẹ̀lú ọkùnrin tàbí obìnrin tàbí what something like that. Kí ni ojúṣe kìíní yẹn? The goal of dating or relationship is to prepare you for marriage. Àbí bẹ́ẹ̀ kọ́? Ní Pentecostal churches, courtship na máa ń pè. Eléyìí tí ayé ìsìnkú tẹ́wọ́ gba dating is because nǹkan méjì ní ìjọ ẹ̀bí tó tọ́ kí brother tó jẹ́ àti sísá kọ́ tó lè máa jáde wọ́n wá bá pásítọ̀ dájì mo gbàdúrà ẹ̀mí mọ́tò sí sísá lágbájá
marriage committee of daddy àwọn pèsè sàrákàdá ẹ̀ló sísà báwo lẹ́nu iṣẹ́ mi wọ́n ti ń gbà yín sọ̀rọ̀ ẹ̀mí ò fẹ́ sọ̀rọ̀ irọ́ ni irọ́ ló wà bẹ́ẹ̀ bàtí táyà tó bá máa ṣe gbogbo ẹ̀ sísà lápẹ́jọ́ ẹ̀mí gbogbo dà tó lè fi wá tó bá tẹ̀lé gbàdúrà ọlọ́run máa ń tẹ̀ sọ fún pé kódà lágbàdá yìí dáàtì tàbí marriage committee àwọn ìyàwó méjèèjì ìgbà wo ni fẹ́ ṣe ìgbéyàwó okay so 2 years because only limit we have long distance courtship and short distance courtship tí ọkùnrin àti obìnrin bá ti bá wọn rìn pẹ́pẹ́pẹ́pẹ́ jù ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan máa wò ṣé tó lè fèsì lórí ẹ̀jẹ̀ ló wà lára ẹ̀ you be kiss before you romance so what is the goal ni wípé dating or relationship is meant to prepare you for marriage so wọ́n ti pé kò yẹ kọ́kọ́ ló dating and relationship tó àti ìrẹ́jì láti máa ń ó pẹ́ jù ní 90 years àti tó bá rí relationship yẹn is a long distance relationship kí ni long distance relationship ọkọ tó fẹ́ tàbí ìyàwó tó fẹ́ fẹ́ tó wà lórí àwọn school ìrírí ayé gbẹ̀jọ́ ní ẹyẹ bíi lọ́sẹ̀sẹ̀ ara yìí ìgbà nígbà ọkùnrin àti obìnrin tó máa ń sọ̀rọ̀ ó ti wẹ́ẹ̀tì sábẹ́ ìyàwó kan ti wẹ́ẹ̀tì sábẹ́ torí ẹ̀ tó bá yá wọ́n bora wọn tó bá lọ obìnrin akọ́kọ́ ní ṣé wàá ṣe máa bá ṣe pílẹ̀ yìí àní má kìsì rẹ̀ kìsì rẹ̀ bíbà lájọ bọ́ rí ẹ á kìsì rẹ̀ bíbà tó bá yá kí kìsì bíbà á sun owó ní kìsì bíbà ẹgbẹ́ yóò dùn lókè díẹ̀ ní díẹ̀ yóò àti ìlú ti doyún náà àwọn ẹlòmíì wọ́n lè ṣe kò ní doyún generation náà wà ti wáyé láwọn church kan wá ní kọ́ lọ ṣe máa ń jẹ ẹgbẹ́ gbàgbé ìyẹn tá lórí fẹ́ tó síra àtàwọn ọ̀dọ́ ilé àwọn ọ̀dọ́ technology wọ́n bá wọn sọ ẹ̀jẹ̀ tí wọ́n ní lẹ́nu wẹ̀ tó sọ̀rọ̀ ṣùgbọ́n gbọ́ mi dáadáa ó ní consequence ẹni relationship dàbí ẹni tó ṣe jump ó ti ṣe wáyé kó ṣe jump ó ṣe kojú tiẹ̀ mi admission máa jáde wá ní tó bá di 7 years máa padà wá ṣe tẹ̀ka ló student bẹ̀ kí lẹ̀ máa pè é ìgbà tó wọ́n pé òtí ready fún admission kí ló ṣe kí ni you shouldn't be in a relationship or dating if you know you are not getting married in the next 3.5 years let me tell you something see relationship divide your heart ọkọ̀ láti fẹ́ yẹn mo ti láwọn èèyàn tó pé ní relationship ọba ní problem nínú ẹ̀dámọ̀ ọkọ̀ máa ma ké mo ti rí tẹ́lẹ̀ ọkọ̀ bí aṣọ bàjẹ́ torí pé relationship ìfẹ́ ó máa ń gba ọkàn ló bá lọ́sí sọ pé kàwé tó bá gbéṣẹ́ ló fẹ́ kọ́ kó ṣe kí ni kọ́ṣẹ́ tó bá ti dàgbà tó ti tó tán you now go into it wọ́n wá sùn ẹ lọ ṣèwádìí ẹ máa há dìgí ọmọ tó gbé first class jáde tó wà ní relationship pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ because when I was cutting ìgbà mi wà á máa bẹ́ẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ 7 hours fún ìmọ̀ àgbo náà àgàgà yẹ wọ́n sàpọ̀ if you divide your attention you will not be focused tó bẹ́ẹ̀ ni àkókò ṣe wà fún ohun gbogbo now tabalika lọ sí history any age ló lè ṣègbéyàwó as long as tó bá ti ní àwọn nǹkan tó máa lò nínú ìgbéyàwó ó ti láwọn 40 years ọkùnrin 40 years obìnrin jẹ́ pé wọ́n lè dá tó ara wọn ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ní àkọjá ti pẹ́ ẹ lọ máa rí ọ̀rẹ́ lọ máa rí ìkọ́ ọjọ́ orí tó lọ́ fi ṣe nínú ìkọ́ tó máa lò ní ìgbéyàwó ọjọ́ orí òdì wọ́n ti pẹ́yàn ti gbọ́n o àbó ti mọ ọ̀kọ́jọ́ ẹ̀kọ́ mọ̀ àti mú mọ rí dáadáa àtẹ̀lẹ̀ wá ọjọ́ mi lọ bẹ ó lè jẹ́ 22 ó lè jẹ́ 24 ó ti kàwé ó ti gbàgbé ó ti ṣiṣẹ́ gidi ó dẹ̀ mature ó wà exposed ẹ̀ sọ pé tó ní ìwé èèyàn bẹ́ẹ̀ ó jẹ́ yàn kó má jí màmí bí bá lọ sí history gbogbo àwọn táwa níbẹ̀ ẹ jẹ́ àná bí àwọn ìyá wa àwọn bàbá wa many of them married at the age of 15 some of them at the age of 22 and marriage wọ́n dájú sí sílọ sọ pé kakọ̀ what is in marriage Jésù àti Maria Joseph was 18 years Mary was 16 years when they had baby Jesus. Yet God allowed them. Nínú ìtàn bíbélì aláwọ̀ ọ̀mọ́ṣẹ́ ọlọ́dà they married very early David married at the age of 19 Jonathan Edward married at the age of 23 bàbá Adébóyè 25 ló married adẹ̀ láwọn kan náà tó pẹ́ married at the age of 24 married at the age of 24 this people are changing God for this so it's not about the age if you know you want to get married early sit down with your life discover your study do everything you need to do get the things you will need in that marriage. Some people are waited, some people are 15 years, yet they go marry their sister because it's not about the number of years. It's about what you need in that relationship before going there. Yes, sir. Yes, sir. The question is two. The first one is like you said just now, anyway, àwọn kan wà wọ́n ti dàgbà àwọn ẹgbẹ́ ìlọ́pàá and in a case like pé àwọn dáàbì ni wọ́n sọ pé ọmọ yóò ti dàgbà ó ti tó lọ́kọ́ àbúrò àlọ́pàá yẹn sọ èyí tó wọ́n náà lọ́ máa rí
Now the father does not have much time to comes. The time he has is very little. Now he rushes into the marriage. The sister he met when he was now back in his own lifestyle or were compatible. Key on one. The second one is ex-married. And then is right. Now, ìyàwó tẹ wá fẹ́ lónìí olùdíjọba ti fàbọ̀ ẹ̀fọ́. Same thing, the next day, ọjọ́ kẹta. Now, sísá ìtura bẹ́ẹ̀ sọ ni àṣà, what can we do? Ẹ bá pàtẹ́wọ́ fún wọn. Fọ́ọ̀sì kan bẹ̀rẹ̀ ní wípé bóyá ẹni tó ti pẹ́ wá lẹ́ni tó fẹ́ fẹ́. Ecclesiastically speaking, dídá lórí ẹ̀kọ́ ìjọ ọmọ ní pé kí courtship kó máa wà less than 6 months. Àti ìṣẹ́jú tó bá pàdé láàrin ìṣẹ́ fà gbọ́dọ̀ mọ̀ ẹbí ẹ̀ ẹgbọ́dọ̀ ti ẹ̀ ṣe mọ àwọn èèyàn kọ́kọ́ kẹ́sì lọ́gẹ̀ papọ̀. Ó lè rí ọ̀la nà bí Solomon Grandi tọ́dún bá ó gẹ́ ní kọ́ní kìíní kan ó má yẹ ó kú lọ́jọ́ kejì àbí kankan. So ẹgbọ́dọ̀ ti ẹ̀ tára nílò fún àwọn ìgbàdé 6 months minimum. But if we go back, ìgbà tó ṣe pàtàkì jùlọ ní ìgbéyàwó kò ó lè ṣe courtship yẹn because àwọn kankan wà ó lè mọ̀ nípa ẹni tó fẹ́ fẹ́ àwọn àtìkájẹ́ ní ìgbéyàwó. Nínú bíbélì Ísáàkì ọjọ́ tó rí ìyàwó ẹ̀ báyìí ló fẹ́ wọn ò ṣe courtship ìgbéyàwó wọn jẹ́ lálẹ́ òun láàrin tábà ti gbàgbọ́ àtàdá nípa ẹni tá a fẹ́ fẹ́ torí bí ayé kan ṣe dà lénìí ni wọ́n ti sọ wípé ó kéré jù ẹni tí o bá fẹ́ fẹ́ ẹ sì gbọ́dọ̀ rìn àjò fún oṣù mẹ́fà. So it's not really about the length of your courtship, it's about making sure you marry the will of God. If you marry the will of God, your marriage should work out. Then the second question pé wọ́n ní bàbá ọmọdé ní bàbá ọ̀fọ̀ bàbá ọ̀gálẹ̀ bàbá ọ̀gá wá ti fẹ́ sọ ní àṣà. The question is kí ni nǹkan tí wọ́n ṣe tọ́bi ní ìjọba wọn fàbọ̀? Ṣé àwọn gbé àwọn tọ́jú ọmọ lọ́wọ́ ni àbí àwọn pọ́nmi lọ́wọ́ ni àbí wọ́n kẹ́sẹ̀ kò? Wọ́n ti kọ́ pé ká máa sacrifice ẹ̀ bá àwọn tó dáná. Nǹkan tó ń ṣe ló máa determine. Nǹkan tẹ́ bá ní ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó, ìyàwó máa ń gbójú ọkọ lọ lórí pé ìyàwó ti fẹ́ di ọmọ ọ̀dọ̀. Ìyàwó ti fẹ́ di ọmọ ọ̀dọ̀. Nígbà ìyàwó yẹn kọ́ ló bá mọ ọkọ lọ́wọ́ sí nǹkan tó ń ṣe tó bá yẹ kó fẹ́ lọ rà kọ́. Nílé ètèmí kò ìfà èmi kọ́ gbogbo àwọn ọkùnrin tó kù lẹ́kọ̀ọ́. Yẹ́n máa pọ̀ mi máa pọ̀jọ́ máa wà wípé máa sáṣọ òun dáná gbogbo sí jẹ́ kí kò ti ṣe. Owó àtúnwáyà ọjọ́ ìsàlẹ̀dẹ̀ kí ló máa lọ sí sùkúù ọmọ akọ àwọn ọmọ ọlẹ́dẹ̀ òní ọmọ adalẹ́wọ́ àjọba bára wa ṣeré wọ́n tó di àdúró because àjọ bí wọn ni. Àwọn ọmọ yẹn dẹ̀ watch tó fẹ́ẹ́ ti dẹ́gbẹ́ lọ́jọ́ alẹ́ bàbá mi newspaper ló máa ta àwọn ọmọ ti gbé yàrá Canada. Àwọn yẹn watch lórí àbẹ̀ orí ọjọ́ sí. Praise the Lord. So I have a question. For my question, I would love to reiterate this. My own question. And because of the teaching, sir, wọ́n sọ pé tí a bá ní ẹni tí a nífẹ̀ẹ́, wọ́n ní pé tí o bá rí obìnrin kan tó wá sọ pé kí ni ìdí tó ṣe nífẹ̀ẹ́ mi tó wá fún ẹ ní tí ọkùnrin fún ẹ ní ìdí kan tó bẹ́yà á ó rẹwà ní o ní ìdí ní o lọ́nà ló ní èlé onítọ̀hún. Nígbà tí ọkùnrin bá fún ẹ ní ìdí kan, marriage ó lè má dúró nítorí pé tó bá yá in the long run nítorí kan tó rí yẹn ó máa lọ. Ṣé wá ṣeéṣe kéèyàn fẹ́ èèyàn kan kó má wàá rí ìdí kan pàtó pé ìdí bá oṣù fẹ́fẹ́. Praise the Lord. Gẹ́gẹ́ bí tábà kọ̀kọ̀ sí bàtà wọn dájú wa ń bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé tí èèyàn bá tí ọkùnrin bá lòun fẹ́ obìnrin tó bá ní kí nìdí tí òfin nífẹ̀ẹ́ mi gangan tó bá jẹ́ ìfẹ́ òtítọ́ kò ní sọ pé ẹ bóyá torí pé o sanra àbí torí pé o slim torí pé ó slim nígbà tó fẹ́ ó ṣeé ṣe kó sanra tó bá yá mo ti náwọn èèyàn kan tó yẹ pé ìgbà tó fẹ́ra wọn kò sanra ìgbà tó yá wọn bẹ̀ sí ní sanra ọkùnrin àwọn ẹ̀sìn ní kọ̀m̀pléǹ pé owó ọ̀gbẹ́ni bóyá o máa dáyẹ̀tì ni o ti ń tóbi o ẹni pé ọ̀rọ̀ tó ń bá wa sọ lẹ́ẹ̀kan ìfẹ́ yẹn tóbìnrin yẹn bá ti wá ń sọ̀rọ̀ àṣẹ wípé ìfẹ́ yẹn ti ń ṣe kí ni o ti ní problem ṣùgbọ́n tó bá jẹ́ ìfẹ́ òtítọ́ kò ní sọ pé ìfẹ́ òtítọ́ láti inú ọkàn wá ni yálà o dúdú ni o àbó pupa o sanra ni tàbó slim
tó bá tẹ̀ sí tó bá bẹ̀rẹ̀ sí ní sọ́ra tó bá jẹ́ ìfẹ́ òtítọ́ á sì máa ṣe kí ni o á sì máa nífẹ̀ẹ́ sí ìyẹn ní ìfẹ́ òtítọ́ gẹ́gẹ́ bó ṣe kọ́ wa lẹ́ẹ̀kan àti báwa náà ṣe mọ̀ àwa tá a ti wà nù marriage òun ni pé nígbà tí èèyàn bá ní ìfẹ́ òtítọ́ sí ọkọ tàbí ìyàwó ìdílé yẹn máa dúró ìfẹ́ torí ìdí kan tàbí ìkejì kì í ṣe ìfẹ́ òtítọ́ o ìfẹ́ tí èèyàn ní tọkàntọkàn àsọpọ̀ gẹ́gẹ́ bí Kristi ṣe fẹ́ràn ìjọ bẹ́ẹ̀ ni káwọn kọ̀ọ̀kan ṣe kí ni o kọ́ fẹ́ràn àwọn aya wọn praise the Lord ìfẹ́ òtítọ́ kò ní ṣe pẹ̀lú orí ẹlòmí ẹ máa nígbà tó fẹ́ràn àwọn tán wàhálà lè ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú ìkọ̀kọ́ lè ṣẹlẹ̀ tàbí ìtàn sọ fún wa pé obìnrin yẹn bóyá ó ní accident náà jo ọkùnrin yẹn padà wá fẹ́ àwọn èèyàn wá bèrè lọ́wọ́ ẹ̀ wọ́n ní ìfẹ́ ọkàn láti ọkàn ló ń ṣe kí ni o tó bá jẹ́ pẹ̀lú ẹ̀nìyẹn bóyá bóbìnrin yẹn ṣe rí ló ṣe fẹ́ràn ẹ̀ nígbà tí wàhálà yẹn dé kí ló máa ṣẹlẹ̀ ìgbéyàwó tó ìfẹ́ òtítọ́ òun ló ṣe pàtàkì Ọlọ́run á ràn wá lọ́wọ́. So this next question is for mature minds in the house. The question is, what kind of sex position is biblical? The question might sound, Repeat. Come again. For a married person, what kind of sex position is biblical? Thank you very The much. question is for a married person. Tàbá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìgbéyàwó. Wọ́n sọ fún mi pé eré ìgbà tí ẹ̀jẹ̀ dọ́gba wà bí. Tẹ́mi ṣe máa ń wá àyè bí mo tiẹ̀ jáde láti gbọ́ ọ̀láìní wípé ẹ̀rí gbogbo àwọn tó wá ṣọ́ọ̀ṣì. Wọ́n bẹ̀rẹ̀ lọ́tọ̀ láì. Tí wọ́n dẹ̀ lò secretly in their life. So if you are leader, you are a pastor and you don't know what they are consuming outside so that you can use the word of God or platforms like this to counter it if you lose them. Now wọ́n bẹ̀rẹ̀ pé irú sẹ́ẹ̀lì ìbáyọ̀pọ̀ wo ni ọkọ àti ìyàwó lè ṣe. Bíbélì ò sọ̀rọ̀ pé gbogbo dẹ́kun yẹn. Ṣùgbọ́n Bíbélì sọ kankan ní pé gbogbo nǹkan tí mo lè ṣe ṣùgbọ́n gbogbo nǹkan ló wà profitable fún mi. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ àti ìyàwó wọ́n sọ pé àwọn fẹ́ ṣe oral sex wọ́n máa bẹ gbẹ́nu sí ibi ojú ara ọkùnrin tàbí ìyàwó. Ẹ lè ṣe é nípa ìdòdúgbò yìí ṣùgbọ́n tí wọ́n àkọsílẹ̀ go and ask genuine medical doctors they will tell you you can contact disease. So if it is good, why should you contact disease? So all these are profitable. Then tó bá ti bọ́ sílẹ̀ fún mi pé lórí bóyá ìwọ ọkùnrin ó ti lọ wò kọ́kọ́ ọkùnrin máa dábàá ṣe sí i. Ó wá fẹ́ kí ìyàwó ẹ̀ kó gbà pé kẹ́kọ̀ọ́ stáìlì tí ò dẹ̀ pọ̀ bí lè fún ìyàwó ẹ̀ ló yẹ fi bá mu kò sí ìfẹ́ ní ìgbéyàwó yìí. Anything tó fẹ́ pé tẹ bá ṣe ó máa ń dúró ẹni méjèèjì kò ní pa ẹnìkan lára kí ẹni inú ẹ̀kọ́ fi dùn òun ní bíbélì fọwọ́ sí bó ṣe jẹ́ lè. So the next question is it a must to attend the same church with your husband? Ṣé ó kàn wọ́n pé ọkọ àti ìyàwó gbọ́dọ̀ attend church for now? That's one. And the second one said, is it advisable to marry a person that is not of the same faith, like marrying a Jehovah's Witness? Ṣé ó tọ́ ọ ṣé ìyàn lè bẹ̀rẹ̀ lámọ̀ràn pé kí wọ́n fẹ́ ẹni tí ó sì ní ní ìjọba náà? Praise the Lord. Tabalika wo kò ní dára kí ọkọ máa lọ sí church kan kí ìyàwó náà máa lọ sí church mi àti àwọn mi kan ní church wa ìlú evangelist ni wọn ọkọ wọn lọ sí mountain of fire ìyàwó wọn wá síbí gbà tó yá ọkọ wọn di ìránṣẹ́ Ọlọ́run ó ti wà lórí ìjọ àwọn wà bí gbà tó yá àwọn mẹ́mbà church wọn náà ní dáàdì báwo ni mọ́mí ṣe máa lọ sí church mi tí ẹ̀yin dẹ̀ wà bí wàhálà yẹn pọ̀ mọ́mí yẹn wá ní kò sí nǹkan táwọn lè ṣe o ní táwọn máa ṣe náà ni pé káwọn lọ sí church tí ọkọ wọn wà bẹ́ẹ̀ kó dẹ̀ ṣe yẹ kó rí nìyẹn kò ní ẹ̀kọ́ nígbà tí kábíyèsí ẹ̀dáàpù kí ọkọ máa lọ sí bóyá CAC kí ìyàwó máa lọ sí Jehovah Witness ṣe é pé kò jọra wọn rárá torí pé àwọn Jehovah Witness ó ní bó ṣe ń gbàdúrà tiwọn
ẹ lè máa gbàdúrà fáwọn Jèhófà witness wọn kọ́ máa ṣàmì. Ó ní ìgbà tẹ́ bá parí gbogbo àdúrà pátápátá kán tó ṣe kí ni o kán tó ṣe àmì. So ìwà àti ìṣe wọn kàn ò bára wọn. Ìyí tó wà mẹ́ẹ̀ náà ni pé kí ọkọ àti ìyàwó tó ti jọ máa lọ sí ìjọkùn náà. Á lè ran àwọn méjèèjì lọ́wọ́ nípa tara àti nípa tẹ̀. So the next question is divorce a sin? Example, Joyce Meyer of Akumi who were told divorce. I just desire to know if it is a sin to divorce or not. Akumi never divorced. Okay? He didn't divorce. Now, praise the Lord. Praise the Lord. Please let us listen. Tí èṣù bá fẹ́ kéèyàn dé ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀, èṣù máa fún ènìyàn ní 1,001 reason láti dé ẹ̀ṣẹ̀. Ọlọ́run sọ pé òun kórìíra divorce. God says I hate divorce. Now, àwọn kọ́kọ́ máa ń ṣẹlẹ̀ tó pé divorce ó máa ní láti wáyé bóyá kí èèyàn bá lè wà láàyè. Tí ìgbéyàwó bá ti gbọ́ sílẹ̀ pé ní pé ó ti fẹ́ mú ẹ̀mí lọ, ó lè divorce. Ṣùgbọ́n tó bá divorce, Bíbélì sọ wípé wàá dúró kó oníṣègbéyàwó tí ọkọ ẹ bá ṣe wà láàyè. Now there are different grounds for divorce. Nígbà tí wọ́n ti ní ká kiss yẹ, ọ̀pọ̀ sí táì, bóyá lọ́jọ́ mi. Àwọn ọ̀kọ́kọ́ wà tá a máa wò tó ẹ pé tí kìíní bá ṣẹlẹ̀, divorce lè wáyé. Now ọ̀pọ̀lọpọ̀ àwọn example that side àtàwọn ọkọ̀ tó ń gbọ́ ọ̀nà social media, ọ̀ṣọ́ náà kọ́ sọ láìpẹ́ yìí torí pé òun náà divorce. Ẹni tó bá dẹ́ṣẹ̀ òní máa wá sí ìwà mímọ́. Tí èèyàn bá ti ṣe nǹkan, ó máa wà pẹ́ láti fi ọ̀pọ̀ náà rẹ̀. Ìwọ́nṣẹ́ ọlọ́run yẹn dárúkọ kẹlẹ́ kó plan. Nínú ẹ̀ṣẹ̀ kó plan, ìgbéyàwó méjì tó ṣe tó forí sọ́mọ́ kò tí ì di àtúndínlá yẹn. But he never started that. He was never born again. Lókè àkóplan gbọ́dọ̀ náà wúlò láti jẹ́ bí ó di àtúndí òun ní ìgbéyàwó kẹta. But ó fàì tiẹ̀ láti fi gbé ìgbéyàwó àkọ́kọ́ tiẹ̀ tó pa láti fi gbé lọ́wọ́. Ẹni tó bá fẹ́ lu irú nǹkan bẹ́ẹ̀ tàbí tó wà ní condition yẹn, ó wà níṣẹ́ náà. Ó set àwọn example tó sọ Jẹ́sìmíyà náà. Who are good at all of them? Jẹ́sìmíyà jẹ́ pé bàbá ẹ̀ bá aṣọ bá tó ọdẹ náà tàbí wà lọ́wọ́dé. Àwọn ìgbéyàwó tó káṣẹ mọ́ ọ̀tí ìmọ̀ ọlọ́run gbà yẹn. Tí yóò bá kú kò ní dìde. So ìgbéyàwó tí wọ́n ṣe ní orí sí ní tó máa yẹ lásán àtọ́ ìsọ̀nsá ìṣó tó bá kíkà kì í ṣe divorce. Ṣùgbọ́n ẹni tó ti ṣubú á wá pọ̀ọ̀pọ̀ á fi ṣe kí ni? Praise the Lord. Talking about this divorce thing too, I've noticed that yes, there are youths of nowadays that have gone into the wrong marriage. Maybe after delivering, they start facing some issues in their marriage. And most of the time when they go to their pastor or their spiritual leader, they will never advise them to leave their marriage. Why does pastors, they don't advise either man or woman, no matter the level of depression, no matter the level of domestic violence, no matter what they are going through, a pastor would never say leave that marriage, and most of the time it ends in disaster for either of them. I made a clarification. It depends on how the marriage started. We have examples in the scriptures where a couple got married when they were not in Christ. You saw that in the epistles, whereby later one of them got converted. Peter advised that they shouldn't leave their husband, but because of their good demeanor and virtue, they can come back. But if there is a relationship of marriage where there is domestic violence, there is threat to life, you don't need any pastor's advice to tell you to leave. Because it's better for you to be alive. Well, you don't even need your pastor's advice for you to leave. If it is a threat to your life, you have to leave. You leave that marriage first. Because the Bible says over Ezekiel 18:30, he said, I have no pleasure in the death of he that died. But this issue is a very deep issue. Many Jews and young ladies, they listen to messages like this, they say it's a lie, they disobey instructions, injunctions, and marry their own person. Now they are simply coming to their pastors to come and give them the permission to divorce. And the Bible says, whatever God has joined together, let no man. So it's a quite different case. If you marry out of ignorance, you don't know the Lord, you are not even saved. And it's getting your life, you can't say, wait, that's not even a divorce because it wasn't a marriage in the first place. But your will was involved. You opened your eyes. You were not hypnotized and you said, I marry this person. If you divorce him, you have to stay on marriage. That's what the Bible says. Because if you divorce him and go and marry, the Bible says you are an adulterer and you go to hell. But if it is threatening your life, you can separate till something is done or you remain married for the rest of your life. Thank you. So my question is about the
physical appearance now. Okay. You know, as a man, I want this in mind that the person I'm going to marry should be have this, have that, have this quality. So, you are not saying we should not like go for the physical appearance. It's another thing for a guy to have these things in mind. So, what can we do about that? Very good. Let us start for him. Now, if you reflect back, when we were all young, young, you notice that we don't discriminate when playing with our mates. We play with the tall, with the slim, with the whatever, with the fat. We don't discriminate. But along the line when we were growing up, we started having, soft spot. Someone started saying, I love feelings. The question is, you should ask, why do I love feelings? Some people say, some ladies say, I hate the tall guy. Some men say, I hate the short lady. So because the reason actually is because there are some platforms that only educated us that there is a kind of lady that can give the better love. There's a kind of man, so if a man is short, he cannot be a good husband. If a lady is slim or she's chubby, she cannot be a good wife. Some platform educated us, and we now watch those lives. So the question is, why do I like this side of people? You as I'm saying, you love everyone. So the devil is using that as an advantage. That's why when you are coming to God for a life partner, you are not expected to have an idol in your heart. Don't have any kind of picture. Because let me tell you the truth of the matter. God will always give you the opposite of what you like. You know what? We can survive without our wants, but we can't survive without our needs. Most of the time, the kind of picture we have, I love a fair lady. They are actually what we want, what we desire, but not what our destiny needs to survive. Now, we are not playing a part of physical appearance. No, not at all. But what we are saying is this: let God's will lead. How many of us know Apostle Aaron Osai? How many of us know Apostle Aaron Osai? Apostle Aaron Osai. I just wanted to cite that example because it's coming to work. See, there's nobody who doesn't have the kind of person or the kind of trait or attribute he likes to the opposite sex. We all do. But what we are saying is, a lot of people have to father their destiny because they prioritize the physical appearance above God's will. Unfortunately, pornography has taught most average young men that a lady must have a particular size of breast, buttocks, must be fair before he or she can be a good partner. Meanwhile, that's not the case with God. He said the kind of lady he wanted to marry was a very fair, beautiful lady. But he said today I'm thanking God, and that is always the case. God will always give you who you need, not what you want. So the question you ask yourself is, why do I like dark ladies and I don't like fair ladies? Are dark ladies not created by God? Can dark ladies not be a good wife? Why do I love that kind of person? You can answer that question. You see that somewhere along the line, a platform has indoctrinated you, has taught you that this kind of people cannot be loving. Short ladies, are they not created by God? Fat ladies, are they not created by God? A lot of ladies are losing cancer because obviously their partner does not love them. They are trying to fit in, to do jogging, to do this and that because they don't like them the way they are. So we are not just playing physical fight, but what we are saying is, let your desire in your opposite sex, let it be at the down. Put God before. But we are saying now people know I love a fair lady, I was married. Again, the will of God for their life. Virtually all of them are regretting today. Thank you very much. This question is for you. What are the ways to know and be sure of the perfect will of God for your marriage? How do you ask for both? And if you're alone, the way of marriage, alone, then you can lọ síbẹ̀. What is the way to know and be sure of the perfect will of God for you in marriage? Mo mọ̀ bí àyè bá ti fi ṣe. Praise the Lord. Ohun tí màá sọ nípa ìyẹn ni pé ìbéèrè yẹn ni pé báwo ló ṣe lè mọ ẹni tó jẹ́ ìfẹ́ Ọlọ́run fún ẹ nínú ìgbéyàwó pé ẹni tí mo fẹ́ fẹ́ òun gbogbo ni ìfẹ́ Ọlọ́run fún mi. Praise the Lord. Ohun tó wà bẹ́ẹ̀ náà ni pé ohun tí ó kọ́kọ́ yẹ ká ṣe òun náà ni ká gbàdúrà. Tí a bá gbàdúrà ká béèrè ẹni tí Ọlọ́run ní fún ayé wa. Ọkùnrin máa béèrè, obìnrin náà máa béèrè. Ọlọ́run á fi hàn wá ẹni tí a máa fẹ́. Tá a bá jẹ́ ọmọ Ọlọ́run ní tòótọ́, ó máa fi hàn wá. Tí Kristi bá wà nínú ayé wa, nígbà tá a bá tún wà nínú ìgbéyàwó pàápàá, tí a bá fẹ́ mọ̀ gbọ́gbọ́ nípa ìgbéyàwó wa,
ẹja tọ̀ Ọlọ́run lọ nínú àdúrà àti àwẹ̀ Ọlọ́run á fi hàn wá kò ní já sí ẹsẹ̀ pé ìtí mo mọ̀ tí ènìyàn lè ṣe nìyẹn. Okay, so this question is, as Christian, is there a love language that is less important? As a Christian, is there a love language that is less important? That's one. Second question is, all 5 love languages captures the sacrificial love. As Christians who abide by the scriptures, should we choose which to exercise? This is an online question. Okay, very good. Okay. Actually, there is no love language that is less important. The most important thing is you need to, as an individual in the relationship or marriage especially, you should be able to discover and know your love language. And once you have discovered it, it is your sole responsibility to tell your partner, this is what I would, many partners used to preach that their partner do this for them or do that for them. They used to, at times, even when they do prayer with me, ìyàwó mama lè ti pé àkọ́kọ́ mi lè gbé mi, kọ́kọ́ mi lè gbé mi jáde. Tí o bá wá ṣe ìlú àbájẹ, ó ń wíṣì pé kọ́kọ́ yẹn ṣe kìíní ẹ̀mọ́, ọkọ̀ ọmọ tó yẹ kó ṣe. Tell your partner, this is my love language, this is what I want you to do, or whenever you do this, it makes me happy. So no love language is less important. It depends on the one you speak. The first important thing is this: if your partner is speaking the love language you don't speak, he or she will not be wasting his or her time. Àti láwọn èèyàn jẹ́ pé ọkọ wọn máa fún wọn lówó, máa fún wọn mọ́tò, máa fún wọn sílé tó dáa. Ṣùgbọ́n èdè ìfẹ́ tí wọ́n ní pé kó máa wà lé. Ọmọ máa ké inú wọn nínú tó bá jẹ́ kí ló fẹ́ mọ fún ẹ lọ́wọ́ wọn fún ewu tẹ́lẹ̀. Mo fẹ́ tó bá fẹ́ jábọ̀ látàkì inú ní ìyẹn kan mo fẹ́ ìwọ ni mo fẹ́. Tó o pé àwọn ọmọ pé tó mọ iye owó tí mò ń ná sá. But wọ́n dàbí ẹni tẹ́kùn Yorùbá dúpọ̀ wọn aṣọ Haúsá bẹ́ẹ̀ ni irú ìbàṣepọ̀ ẹ̀ ṣe. So no love language is less important. It is only important when you are speaking the one your partner wants. I just explained that in the first one. The love language your partner speaks determine the one you exercise. Because if you are speaking a different love language that the one they can understand, you will be going through a lot of sacrifice, but you understand why they feel frustrated. And just like if you don't make issue with but you are doing the right thing in the wrong way. So that is the lower possibility. Praise the Lord. Praise the Lord. Check out for one at the wrong. Àwọn ìbéèrè tí wọ́n dáhùn yẹn kódà nílé ló jẹ́ ìsìnkú lórí ìlú ọ̀pá rán. Ẹ jẹ́ ká fún ọ láti ọwọ́ lẹ́kọ̀ọ́ sí i. Ó mú ká.